الرحيم ألف لام ميم الله لا إله إلا هو الحي القيوم نزل عليك الكتاب بالحق مصدقا لما بين يديه وأنزل التوراة والإنجيل من قبل هدى للناس وأنزل الفرقان إن الذين كفروا بآيات الله لهم عذاب شديد والله عزيز ذو انتقام إن الله لا يخفى عليه شيء في الأرض ولا في السماء هو الذي يصوركم في الأرحام كيف يشاء لا إله إلا هو العزيز الحكيم هو الذي أنزل عليك الكتاب منه آيات محكمات هن أم الكتاب وأخر متشابهات فأما الذين في قلوبهم زيغ فيتبعون صلى على سيدنا محمد الفاتح لما بسم الله الرحمن الرحيم وبه نستعين شكرا سرا وجهارة حمدا وشكرا سرا وجهارة لله رب العالمين حمدا وشكرا حمدا وشكرا سرا اترى لكويكات قفوا قاوى شواجي ونب محمد صلى الله عليه وسلم كاريا مارا ليا تما صابيات ببا مولو تتليلو دودو تيتي دجيسا اترى فما باوى شك آدم رضي الله تعالى الله باس عليكم كيما آمين باس عليكم كيما آمين أدي قبوا وانفا توان جاقو ميما توان جاقو اسي تيما في دوما ما تسن في دوما سكا كيري قبوا باي أترى فما باوى محمد الهادي أجاقونا تي قبوا بنيا كتاوى لجودي وان ninu ramadan todun gege bi ise wa lododun ti awe ba tin da sibeji ma'dubatul qur'an akwe je alquran
ki gbogbo o pe ti alquran banu lati gba eko lati gba imele lati ko ogbon ati oye ni waju ojude baba wa muhammad alhadi ajaguna kiki ta fi ki baba wa gaya bi asiko gbogbo awon baba wa bale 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 omale bale dopemu bale otubu bale orile agege gbogbo apatapata olorunme nikokan o mo pe nikokan o mo bukata nikokan o lagbara lati bi abukata nikokan gbogbo eyin baba wa bale patapata laki gbogbo awon oba ti won je oba islam afisabe kiki yin baba wa ti won je shamanu agege local government ni akoko ta wa yi Muhammad Jibril Abdul Karim Alahu Alamba Salikun Dada fun won kiki won wa lo soke be gbogbo awon ti won be ni house titi komi dori governor wa ti ilu Eko leni Muhammad Raji Babatunde Fashola Olorun o sanu enu kankan amen asiko ti Olorun ni kan be Olorun je ki lu ma roju kuraye amen Olorun ba wa ko ma se alaga amen Qurani gbe wa ga amen aye pelu esin fi Qurani gbe wa ga amen Qur'ani ko fi tawa ko fi yusha wa ko fi dabu wa amin wa yaqulu bihi amin iyyaka na'budu wa iyyaka nasta'in bubaiya wa la salatu pata bubu ina ni muki olamba ki amin jamaiyatu tawba ati bubu awon shamba shamba shubatu karama bit tawba al jalala bit tawba al ghina bit tawba ali jam bi tauba gbogbo tauba ti awon chairman ati gbogbo awon alasaratu awon baba wa alapatana ni muki olorun sanu enu kankan wa amen ni taswaju ninu tafsir suratul an'am ibere pelu hamdu ona ni bere oro wa na ona ni ankure sin ninu aya ta de aya ogbon aya ogbon láàrin mákàdínlọ́gbọ̀n ọlọ́run ọba ń bá wa sọ̀rọ̀ láti júwe ìntó yẹ ká mọ̀ àti bó ṣe yẹ ká mọ̀ àti ẹgbẹ́ tó yẹ ká kọ́ sí ní ẹgbẹ́ tá a fi wá mọ̀ kí ló yẹ ká ṣe pẹ̀lú ọlọ́run ọba tó dá gbogbo ayé ọlọ́run ní ọ̀kọ́lù ìnìyà ìlàhà àtúnà dúnìyà wà máa nánú bí màbùn sí ولو ترى إذ وقفوا على ربهم قال أليس هذا بالحق قالوا بلى وربنا فذوقوا العذاب بما كنتم تكفرون لكلمات الله ولقد جاء
ọlọ́run ọba ọba ọ̀rọ̀ tó mọ̀ ọ̀rọ̀ sọ ju gbogbo sọ̀rọ̀ sọ̀rọ̀ lọ tó mọ̀ ọ̀rọ̀ gbọ́ ju gbogbo gbọ́rọ̀ gbọ́rọ̀ lọ ká gbọ́rọ̀ kalẹ̀ kó yanjú ọlọ́run ọba ló ní ká sọ̀rọ̀ kó ní ìtumọ̀ tó jìndò tó kẹnu ọlọ́run ọba ló ní ọlọ́run ọba tó wá ní ọ̀rọ̀ tí ń jẹ́ ọ̀rọ̀ tó dá ọ̀rọ̀ tí ń ṣe ọ̀rọ̀ tó fọ̀rọ̀ dá gbogbo nǹkan òun náà ni à ń bẹ nínú agbo ọ̀rọ̀ ẹ̀ lójúde bàbá wa muhammadu lahadi ajagunna ìtọ́lọ́run ọba fẹ́ fi kọ́ wa tí ń ṣàlàyé fún wa náà ni nínú àyà yìí àárẹ̀ lókè ọlọ́run ọba sọ fún wa pé òun lòún dáyé àti sánmà àti ilẹ̀ ìtàpé ní òkè àti ilẹ̀ àti inú àtìta òun tó sì dá òun mọ̀ ipò òun mọ̀ àti inú àtẹ̀fọ́ àtẹ̀dọ́ ẹ̀ gbogbo ẹ̀ lòun mọ̀ ló yé òun òun sì kádàrá àkókò tí nǹkan kan ọ̀kan ó lò tí ó máa bẹ nínú àti tí ó máa fi bẹ ní ìtàtìgbà tí ó padà ọlọ́run ní ṣùgbọ́n àwọn kan bẹ nínú àwọn èdè ènìyàn tó yẹ pé wọn ní àgbọ́yé wọn lárojinlẹ̀ wọn láwòjinlẹ̀ irú àwọn èèyàn bẹ́ẹ̀ lọ́lọ́run ọba wọn júwe wọn yí pé kọ̀kọ́lú ìníyà ilá ayé àtúnra dúnìyà wọn ní kí ni kí ẹ sọ ìníyà ilá ayé àtúnra dúnìyà báwọn ṣe gbọ́ ayé sí bá a ṣe wo ayé wọn ní gbogbo tẹ́ ẹ sọ yìí ká sin lọ́run kò ní túmọ̀ lọ́dọ̀ wọn ká ṣe eré kò ní túmọ̀ lọ́dọ̀ wọn kí a ṣẹ̀sìn ká hùwà dáadáa ká sọ̀rọ̀ dáadáa kò ní túmọ̀ lọ́dọ̀ wọn gba pé àwọn wáyé àwọn ti wáyé náà nù ní àwọn gbọ́dọ̀ wáyé náà ní ọlọ́run ní. wọ́n máa ní ẹnu bí mo bọ̀ ń sí. bẹ́ẹ̀ bá ti wáyé tó bá ti kú wọ́n gba epo ti tán náà nìyẹn ẹ kẹfẹ́ rí sọ bẹ́ẹ̀ àwọn aláìmọ̀ kan sọ bẹ́ẹ̀ ìpè wà máa nánú bí mà bọ̀ ń sí àtún ní gbé wa dìde láti ṣèṣirò ṣẹ́ ọba tó sì dáyé ń sọ pé ìgbéǹde ń bẹ lẹ́yìn ẹ̀fà ntó ń bẹ ń bẹ jẹjẹ lọ lẹ́yìn ikú ntí ń bẹ lẹ́yìn ikú ju kú lọ ntí ń bẹ lẹ́yìn ikú ju sàárè lọ ọlọ́run ní ẹ má rò bẹ́ẹ̀ gbogbo ẹni tó wá jẹ́ mú mi ní òdodo ó gbọ́dọ̀ gbà yí pé gbogbo ìṣẹ̀mí ayé yìí yóò tán tó bá tán a wá ṣèṣirò pé ayé tá a wà nínú ẹ̀ yìí ọjà ni ilé iṣẹ́ ni ilé ẹ̀sán òun náà ní ilé ààbò òun láàmà gbébẹ̀ lọ títí láéláé. ọ̀lọ̀ tààrà ẹni wọ́n kì í fún ọ̀rọ̀ rábì. ọlọ́run á fojú ó ya fọ́tò ó fi ọ̀rọ̀ ya fọ́tò fún wa báwọn ó ti rí fún gbogbo ẹni tó bá jẹ́ àádọ́rùn-ún mọ́tọ́ tó pe àwọn òjíṣẹ́ ọlọ́run ọba nírọ́ lérí ìjúwe báyé ti mọ adútòrò yìí pé ìṣẹ̀mí ayé yìí náà ni kò sí kí míì lẹ́yìn ayé ọlọ́run ní tó bá di jọ náà wọ́n ò tẹ́lẹ̀ ìlú wò kí fún aláàárọ̀ bìín tó bá rí bí ìṣesí wọn ò ti ṣe rí ń jọta bá kó wọn rororo ṣọṣọṣọ síwájú ọlọ́run ọba wọn tọ́lọ́run máa bí wọ́n léèrè wípé. ọ̀la aláìsàn ọba àbílẹ̀. ṣé bẹ́ẹ̀ láàánú jí yín mọ́ ṣé bẹ́ẹ̀ ni kò síṣẹ̀ mi mọ́ lẹ́yìn ikú èyí tẹ̀ ṣe yìí kọ́ ibi tẹ bára yín nǹkan. pọ́ọ̀lù bàyá ọ̀rọ̀ bínà. wọ́n ní bẹ́ẹ̀ ni àgbà bẹ́ẹ̀ wípé ìṣẹ̀mí ń bẹ lẹ́yìn ikú bàlá oyè wà kedere yẹn lọ́ máa fi sọ pé ká má jẹ́ àádọ́rùn mọ́tọ́ torí pé ayé ni rọ́mà ọ̀run ògbèké ẹ̀rọ̀nù ẹ̀ lọ tún bá ẹ̀rọ ayé ni rọ́mà ẹ̀rún ògbèké ẹ̀rọ̀nù ẹ̀ wá tún bá. ayé ni rọ́mà ọ̀run ògbèké ẹ̀rọ̀nù ẹ̀ wá tún bá ayé ni rọ́mà ọ̀run ògbèké ẹ̀rọ̀nù ẹ̀ wá tún bá. àlẹ́sà ha ọ̀dọ́ abẹ́lẹ̀ hákì ṣé ò tọ́kọ yìí tọdún kálukú òjìra rẹ kò náà ni àdá ojú padà àdá ọwọ́ padà àdá ọwọ́ padà gbogbo nǹkan tí ń bẹ láre èèyàn ọ̀rọ̀ ni àdá gbogbo ẹ̀ padà ní dèdè àsìkò téèyàn máa ń bẹ ní sangóòde àbílẹ̀ sàmárì tọ́wọ́ lórí pé èmi náà ni ọlọ́run ni àlẹ́sà àdá bẹ̀rẹ̀ àpọ̀lẹ́ ṣé ò tọ́kọ yìí pálù balẹ̀ wọ́n á ní
nbẹ ni agba otito ni ko si ron nbẹ gasikia wa bina ara ni olohun awon folohun bura ike be ni pala fazuku azaba bima ti inte pe ni rati do ton nisin meje mu ta da ni pe gbogbo eni to ba waye ti o ba lesin gbogbo eni to ba waye ti o me aye ogo fe ni to da ogo aye faruq al araba ya ya ala ma je wa ya amen iya ni o ma be fun gbogbo awon to ba je adorun mo to faruq al araba bima furuna tori pe e ti pe olohun ba niro e ti waye maya baba sheka ramzi ni eni ba waye maya yo je ka olohun eni ba waye maya yo je ka yo si aba won ka ha won si wi fohun o ohun o gbo ni o won si so fun pe ko o se si o ohun o se si ni gbogbo eni to ba waye maya yo je ka ni orun ala ma se wa ni adam mo to baba waye se wo pelu bere lohun to ti so fun wa pe alladhina kafaru bi rabbihim ya'dilun awon tan ba ya keferi won ma mu nti o to lohun fi so lohun won ma mu nti o to lohun fi so gangan lohun abe to to ye ka gbe fo lohun won a gbe fun nti o to lohun allahu akbar naam qad yaqasi alladhina kasabu bilqa tun aya keferi won ti sofo gbogbo erin to ba ro yi pe aye o wa lasan ni koni tori nteni to da fi da abi wiwaye ohun oni to maju pe ko n jeun bi eranko ko n gun bi eranko ko n semi ko n sere ko n gbadun bi eranko to ro pe ibi taye tan si nanu ni ara ni pade khasira o sofo wiwaye tori n to wa se laye ko se o wa sise rere laye ko le nigbadun lorun o wa sese laye ko ma ba sese lorun o wa fi aye esesin ati gbogbo en ti o ba ti se islam esin lo se tori beyan ba ti lesin esin lo ku beyan ba si ti se islam ko sesin ma inna dina inda lahi islam ojulowo esin to nituma to lere to lola tọ́lẹ̀ mùkún tó lábọ̀ rere onínẹ̀ẹ́sì islam tọ́rọ ń ló kó gbogbo àwọn òjíṣẹ́ ọlọ́run ọba sínú olóṣèjúwe pé gbogbo ohun tí ń bẹ̀ láyé ọlọ́run ló da àwọn ẹni tó dáyé òpé méjì ẹni tó sì yẹ ká sí òpé méjì gbogbo òròyìn tó náà jẹ́ tọ́lọ́run islam ló fi kọ́ ẹ̀pọ̀ ọlọ́run náà ní ká fi fún ká má fi fún èèyàn nítòdodo tá a bá tiẹ̀ yà lò fún èèyàn ká yà lò fún èèyàn nípò èèyàn lála èèyàn otito ẹ pato ẹ kọjá pọlọ ọba lágbé fún gbogbo ẹni tó bá wà tàṣe bẹẹ tó jẹ sí pé yorùbá yìí ní àdìlú náà ọlọ ní kọjá kàṣẹ rà lẹrìnà kẹta bẹẹ kọ ilá gbogbo ẹni tó bá rò kó òun ní pàdé ọlọrun tọrọ yìí pé bọ́ọ̀ ti wáyé yìí kó ń kọ́lé kó ń lọ́lá kó ṣe gbogbo nǹkan òun oníṣòṣirò ó ṣírò ọlọ ní kàṣẹ rà ìdí tó ọlọ́run sì fi wíbẹ̀ ni pé ìṣẹ̀mí ayé yìí ó kéré jọjọ nínú àyà yìí lálàfo àyà yìí a wà á mú ìtumọ̀ pé kókó jẹ pé ọ̀rọ̀ lórí ayé ká lè mú àyà mi gẹ́gẹ́ bá a ṣe sọ fún wa pé alukur'an ó wẹ púpọ̀ ó sì gbọ́n púpọ̀ ó sì dá púpọ̀ ó sì ṣe mọ́ra yín tó bá ti sọ̀rọ̀ kan ló dín dínbì kan yóò padà ṣàfọ̀ ìfọ́sí wẹ́wẹ́ àtàlàyé ẹ̀ nínú súra mi àti àyà mi tí ó jẹ́ kí gbogbo ẹni tí ń bá ń tọ́ alukur'an dáadáa tó dunni mọ́ alukur'an tó bá kur'an rẹ̀ kó lè gbọ́ ọyé tó bá sì sọ ní ọ̀rọ̀ tó pọ̀ níbì kan àsọ níwọ̀nba níbì kan ètò torí ìjọ bá fẹ́ sọ̀rọ̀ tó pọ̀ ká lè mú lò àti ìjọ tá a bá fẹ́ sọ̀rọ̀ níwọ̀nba ká lè mú lò fún ìmúlò ẹyọ kọ̀ọ̀kan ló fi dá sí pé ọ̀rọ̀ ayé ni ká sọ pé wọ́n bá sọ láàyè yìí pé àwọn tí wọ́n jẹ́ kẹfèrí ìtumọ̀ tí wọ́n fún ayé àwọn tí wọ́n bá wá jẹ́ múmìnì bó ṣe yẹ káyé wà bó ṣe yẹ kán gba ayé bọ́ bó ṣe yẹ kán ma ayé sí bó ṣe yẹ kán ṣe pẹ̀lú ayé ọlọ́run bá júwe rẹ̀ ọlọ́run ní ṣùgbọ́n gbogbo ẹni tó bá kọ ọlọ́run ọba àtàwọn òjíṣẹ́ òun níran kọ́dé kọ́sí ra lẹ́rìnà kádàbò nílùú ilá.
wọn àmà ipá wọn pàdé ọlọ́run báyìí sọ pé àwọn pàdé ọlọ́run ọba ní ẹsẹ̀ ògbèjì ìgbà tẹ́yìn abá pàdé ọlọ́run tẹ́yìn ó pàdé ọlọ́run tẹ́yìn kọ̀ọ̀kan ó pàdé ọlọ́run yóò mà láàyè nfa òmánu wẹlẹ bẹnún ilẹ̀ mi ẹ̀tà lọ́hà bí kọ́ìbì sẹ́lìn owó ò ní wúlò ọmọ ò ní wúlò ọlọ́ ò ní wúlò ipò ò ní wúlò kò sí nǹkan kan tó wúlò tí wúlò láyé yìí tó fẹ́ wúlò lọ́run yàtọ̀ sí ẹ̀sìn yàtọ̀ sí iṣẹ́ rẹ yàtọ̀ sọ́rọ̀ rẹ yàtọ̀ sáníyàn rẹ òun ló máa wúlò láyé ni ó tún wúlò fún wa lọ́run lọ́jọ́ gbé dàn kí á ràn. Àpẹ ìdájọ́ ti Musa túbẹ̀ títẹ̀ tẹ̀. Ẹ̀wọ̀n tí wọ́n wáyé máyà, ọlọ́run ọba lè ṣe kí wọ́n kan lówó kan lọ́rọ̀ kan níjọ kan lókìkí kan lórúkọ yóò wá dàbí pé kò ní tán mọ́. Gbogbo nǹkan tí wọ́n ní agbára àti ipò tí wọ́n bára wọn nínú ẹ̀ nínú ayé wọn à ní rántí kú torí pé ojoojúmọ́ ni èrò máa gorí èrò fún wọn ojoojúmọ́ ni mo fẹ́ dà mo fẹ́ ṣe mo fẹ́ dàgbà mo fẹ́ dàwó mo fẹ́ ṣe tá a bá ṣe gbogbo bùkátà tán wọn ò tún wọn lérò bùkátà òun ní lọ́pọ̀ lọ́pọ̀ ó ti wà lọ́kàn gbogbo ẹni tí ń bá wáyé máyà ala ni lórí bẹ́ẹ̀ yẹn ni wọ́n máa wà àtà ìbájà àti mọ̀mọ́sá àjọba gbẹ́tọ́tọ́ títí tí àkókò tá a kọ kalẹ̀ fún wọn ó fi dé bá wọn lójijì bíi ni kú máa jálu ẹ̀dá tí kú bá ti wá dé kò sáré oyé kò sí kankan. pọ́lù yà sọ́tà ní àyà mọ́ fàrọ̀ tì ní ọ̀fíà. bẹ́ẹ̀ ni tí kú bá dé àgbà máa kàyàn díẹ̀díẹ̀ ṣùgbọ́n yóò padà nítumọ̀ pé òjijì làgbà kàyàn torí mo lè ṣe lèyìn ó wà orí ẹ̀ lèyìn ó wà títí tẹ́yìn ó fi dúró di pé mi ò lè ṣe é mọ́ mo lè jẹ kò sí nǹkan tí ì lè jẹ lórí ẹ̀ ní ó wà tí ó fi di pé wọ́n fi wá dájọ́ fún mi pé tẹ́ ẹ bá fẹ́ gẹ́mi yógún o tẹ́ ẹ sì ń wá láàfíà tẹ́ ẹ fẹ́ máa ké sí wa lójijì pé ó tún ti rẹ̀ wọ́n tún ti ṣubú o yín kọ́ wọn kínní kan ṣe bí gbogbo tí máa dé bá gbà tí wọ́n fi wá yan oúnjẹ fún ojijì náà ní òde báyàn yóò kọ́kọ́ máa ṣẹlẹ̀ bíi pé ọlọ́run ọbọ̀ fún yẹn ní àmì látòrí àmì nígbà tí ó bá dé lójijì ń tọ́wọ́ wá dé torí sagbara yóò bọ́ lọ́wọ́ ẹ̀dá bẹ́ẹ̀ gbogbo àwọn ká irun dúdú ó di funfun kójú tó ríran tó ṣàpù tẹ́lẹ̀ kó wá di pé ó ń yọpin ó ṣe balùbalù kò ríran dáadáa mọ́ kí eyín ó máa dọ́gbọ́n yọ ká máa wá fi ke àbí nǹkan kan ká máa dọ́gbọ́n síbẹ̀ àbí kí gbogbo bí tí wàá dé báyàn yóò dé díẹ̀ díẹ̀ tó bá ti wá dé tán kò sọ́gbọ́n tẹ́ nìkankan lè láṣẹ ẹ̀mí ò láàárọ̀ ó lè fi tìyàwó rẹ di ó lè fi tọ́mọ rẹ di ó lè fi tolólùfẹ́ di kọ́lá àwọn tí wọ́n máa dọ́gbọ́n pé bóyá ìyá fi ẹran dábà di bí yóò bá ti máa tara wọn tí ó máa wá nígbà tí ó wá dorí kú àti kinní yóò wá di pé òun dàkàlà máa gbò òun lè gúnlùgún òun gbọ́dọ̀ kú àkàlà gbàgbó gbọ́ọ̀rù ọmọdéwọ́ ẹgbẹ̀rún ọdún gbogbo ẹ̀tànjẹ́ eléyìí à ń gbé kú dé à ń gbé kú kọ́ ẹ̀tànjẹ́ eléyìí ẹ̀tẹ̀jẹ́ ni gbogbo oyún tọ́jà kú bá ti dé ìgbà náà làwọn èèyàn wà rí i pé yá àsìrátà náà. alẹ́ mọ fọ́nrọ́ ti ní ẹ̀fí yà hasratana ala ma faratna fiha yóò wá máa pé òun ṣe dáadáa. Allahu akbar. Tó wáyé pé ẹni tó wà lágbo ẹ̀sìn ẹni tó lọ́nà bá fẹ́ràn àwa darí yóò máa lọ́mọsáraṣí déédéé yóò máa làṣàlátù gbogbo gúlégúlégúlégúlé yóò dínkù yóò bẹ̀rẹ̀ sí ní ṣe dára ṣùgbọ́n tó wáyé pé kẹfìrí ni ọkàn rẹ ó ti dí pẹ̀tà débi pé kò àti darí yóò rí lọ́rùn rẹ̀ láti yí tọ́ọ̀nù síbi tọ́lọ́hún ṣùgbọ́n ó yí tọ́ọ̀nù kò yí tọ́ọ̀nù yóò ṣàbámọ̀ wípé gẹ̀rẹ̀jẹ̀ làá bá gbà òun ò lè ṣe nǹkan kan mọ́ yà á ṣàbátá náà ra máa fọ̀rọ̀ sí náà fi ìhà yóò mọ̀ wípé òun ò ṣe tọ́lọ́hún wà hàn. òun yà mí lù ní ọ̀sán àwọn ọmọ ẹ̀yà ẹ̀ ìjọ ìgbèdè alkiama ilé tó kọ ọ ṣèṣe rọ rẹ gbogbo gbèsè ayé ẹdá pátá lẹdá máa ṣèṣe rẹ kò sí gbèsè ayé èèyàn téèyàn ní ṣèṣe rẹ.
tẹ́ẹ̀mọ́ ṣe ṣírò yóò wà di pé kó ru wàhálà tó rù láyé gbogbo ohun tó ṣe láyé àfi kó rù. Ọlọ́run wa kéèyàn ó fojú yafọ́ tó bí èèyàn bá lọ sí Yìgbò lápèjúwe ẹni tó ru ọmọ lanke tí wọ́n wá dírú ẹrù èkejì tí wọ́n wọ tí ń làágùn òun nìkan náà sì ní dá nǹkan wọ̀kọ̀ lẹ́ni tí ń bá tì í lẹ́yìn ẹ wo fòòró àtìpọ́njú tí ń bẹ́ẹ̀ ọlọ́run níbi ó ti rí fún gbogbo ọ̀dẹ́ ṣe àtà ìmọ̀ àǹtí ọmọ ọlọ́run tó bá dijọ́ ìmúdẹ àlìkíámù. ń pè wá sórí ẹ̀ ni pé nǹkan yìí bó ti rí nínú ìfojúrí ó ní ìtumọ̀ nínú gbogbo ohun tó ní pẹ́pẹ́ ilé ayé àfọwọ́fà sílẹ̀ lọ ni gbogbo ohun tó ní kálukú bá fọwọ́ ẹ̀ fà látúnṣe àlùnà yóò mọ èrè àlìnà yìí látúnṣe àlùnà yóò mọ èrè àlìnà yìí. Wà má lọ àwọn tó dún ní ẹ̀rí lọ láìpẹ́ ọ̀hún wà láwọ̀ tí wọn àgbọ ọlọ́wọ́n bá gbọ́ báwọn ṣe káàyè sí ní pé àkànwáyé àṣẹmí tàbádẹ̀ ti kú òtí tán náà nìyẹn ọlọ́wọ́n fẹ́ ju ayé fún wa nínú sóra yìí ká tó wà lọ sínú sóra tó lẹ̀ àdédégbò aláàní ìṣẹ̀mí ayé yìí. Wàmọ̀lẹ̀ ayé tó dùn ní ààrẹ ńlá láìbò. Ní ìṣẹ̀mí ayé yóò jẹ́ nǹkan kan jò lẹ́ìbọn wà láàrùn àwọn fáwọn tó sí eré ọmọdé àti eré àgbà lẹ́ìbọn wà láàrùn káṣe nǹkan kó sì ṣù wa wà láàrùn káṣe kákó ń bẹ̀ kó ń wá ṣe lásìkò kan ká wá ṣe tán kó wọ́n tó ń wà mọ́ lẹ́ìbọn wà láàrùn káṣe tábà ṣe kágbàgbé ipa ti ṣe kírú ẹ̀ tún máa wọ́n ṣe káti gbàgbé ipa ti ṣe rẹ̀ ṣáájú. Allahu akbar. Gbogbo ohun tá à ń ṣe láyé yìí lèèyàn máa ṣe tó yẹ pé èèyàn díẹ̀ ló lè rántí pé òun ti ṣe nǹkan báyìí tẹ́lẹ̀ ṣé o ṣe pé yóò ti gbàgbé kó o ti ṣe. Allahu akbar. Ọlọ́run ni láìbù wà láàrùn kílẹ̀ oṣù kílẹ̀ ọmọ kílẹ̀ ọmọ kílẹ̀ oṣù ká jẹ ká sun ká sùn ká jí gbogbo ẹ pátápátá ń ti jáyé lánàá ni láìbọn wà láàrún. Ìtumọ̀ tó lè fi tú jù tó báyìí náà ni tú sí gbogbo nǹkan tá à ń ṣe tó níbẹ̀rẹ̀ tó rọpin. Ọlọ́run akọ́rọ̀. Láìbọn wà láàrún. Ẹ jẹ́ ká wo àgbọ́yé àyà yẹn dáadáa ẹ̀sìn ọ̀rọ̀ ẹ̀. Láìbọn wà láàrún. Nǹkan tó níbẹ̀rẹ̀ nǹkan tó rọpin. Ká sùn ká jí. Ká jí ká sùn ká jẹ ká sun kórè wa ká gbádùn kórè wa gbogbo ìgbésí ayé èèyàn bó ti rí nu ni. Ọlọ́run ní ṣùgbọ́n o. Wà lẹ́dẹ̀rù lè àfihàn tó ká inú òun lílo ní ilẹ̀ ètò ẹ̀kọ́ náà àfàlẹ́ àtàkì náà. Ọlọ́run wà lẹ́dẹ̀rù lè àfihàn ọ̀run ọ̀run onírú ntá wì. Tó o bá ti jí lọ́run o tún sùn mọ́. Allah. Ọ máa jẹ ọ ní sùn ọ máa gbádùn kò ní rẹ̀ ọ torí ìṣẹ̀mí àlìjẹ́nẹ́nu ni. Allah. Ìṣẹ̀mí iná fọmọ nánàánu ni ẹni tó bá ti wọlé yóò máa jìyà lọ́kàn ni kò sígbà tí yóò fuyẹ́ fún èyí ò lè fi gbogbo ọjọ́ ayé jìyà láyé. Ọlọ́run ò ṣayé bẹ́ẹ̀ o ò sì lè fi gbogbo ọjọ́ ayé gbádùn o ò sì lè fi gbogbo ọjọ́ ayé ṣàárẹ̀ o ò sì lè fi gbogbo ọjọ́ ayé sùn o ò sì lè fi gbogbo ọjọ́ ayé ṣàìsùn. O ò sì lè fi gbogbo ẹ̀rí dùnú o ò lè fi gbogbo ẹ̀rí ìbànújẹ́ ṣùgbọ́n Ọlọ́run ẹni bá ṣiṣẹ́ ìbànújẹ́ kalẹ̀ yóò ní ìbànújẹ́ nǹkan ni kése kò lópin mọ́ ẹni bá sì ṣiṣẹ́ ìdùnnú yóò máa rí ìdùnnú yẹn lọ títí kan ni kése kò lópin mọ́ láìbùn wà láàrún wà lá dáró lẹ̀ àkìrà Ọlọ́run ní ìṣẹ̀mí ọ̀run òun ló fi ń lóore jù ẹni pé kò fi ṣàrù sí dábà wá lọ́wọ́ sọ́ọ̀tù lẹ̀ àbíyá àbí sọ́ọ̀tù hajj ó ní wà náà burúkún bẹ ṣàrì wàlẹ̀ xẹ́ẹ̀rì fìtínà tán Ọlọ́run àwọn máa dàn yín wò. Bí ṣàrì wàlẹ̀ xẹ́ẹ̀rì fìtínà tán. Kó bọ́ ọmọ ọlọ́wọ́ ní tí ń bẹ lọ́wọ́ rẹ kó bọ́ lọ́wọ́ rẹ kò sì sẹ́ni tí ó ṣẹ̀mí láyé tí ń bẹ lọ́wọ́ ò ní bọ́ lọ́wọ́ ẹ̀. Allahu akbar.
gbogbo ẹnì kọ̀ọ̀kan wa tá a ní bàbá wọn láti fìgbà kan ní bàbá gbogbo ẹni tí ò níyà mọ́ ló ti fìgbà kan níyà. Ìyá rẹ̀ dà ó ti bọ́, bàbá rẹ̀ dà ó ti bọ́, ọmọ lè kú. Gbogbo ẹni tó sì nílé náà nílé ń padà bọ̀ wá bọ́ lọ́wọ́ rẹ̀ torí wọ́n gbé kú òun rẹ̀ nínú yàrá ẹ̀ láàfin ẹ̀ nínú ọ̀dẹ̀ nínú ọ̀lá ẹ̀ wá gbé kú ò. Gbogbo ẹni wọ́n ń gbé lọ tá a bá fẹ́ràn yẹn títí ni wọ́n gbé lọ sí tẹ́ bí lọ́bẹ̀ nínú ìjọba àwọn òkú. Ẹni tá a bá fẹ́ràn àwọn lọ sí sí pàlàpàlà kan bí ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀ àlàgbọ́n báyìí táwọn yóò máa rí sáré rẹ̀ fi wọn àníratí ẹ̀ wọn àníratí ká tó ní lẹ́nu ó ṣe dọ̀tí ó ṣe bàjẹ́ ó ṣe gbogbo ẹ̀sìn wọn pápá ariwo bẹ́ẹ̀ sì ni bẹ́yìn bá rántí kó èèyàn farabalẹ̀ ni bàbá dé ìtẹ́ ẹ ẹ́ gbogbo ẹ̀ ṣe wẹ́lú o àwọn tí wọ́n ti ṣe gbulegbule lórí ilẹ̀ yìí náà ni wọ́n ti wọnú ilẹ̀ tẹ́lẹ̀ kankan ò rí wọn mọ́. Allahu akbar. Ala ni ìṣe. Ka sọ̀rọ̀ Allahu Akbar. Ẹ tó farabalẹ̀ ẹni tó yẹ kọ́rùn yé tọ́rọ̀ yé ni Quran bá sọ̀rọ̀ ó fi ní àfàlà tàkìlò ẹ̀kẹ́ ṣe làákà yìí báyìí ṣe wá ṣe làákà yẹn ló fi ń pè wá sí nàbùlùkùn bisárì wàlùkàì àfi òde dán yín wò àfa burú dán yín wò ṣùgbọ́n gbà tó sọ̀rọ̀ ọ̀run bí ó ní wàlà dárò làákìlá ti háírún ìṣẹ̀mí ayé òun ní òde ló láburú tàbá ti wò ó inú wọn lùkì lọ́n ó wà lẹ́sí. Kọ̀lọ́tọ́ tó lè mọ ohun tàwa lẹ́hàyà. Iléyà bùlúwà kùn kọ́ lè dán yín wò. Àyẹ̀wò ọ̀sẹ̀ nù ọ̀mọ̀lá wọ́n wà láti ìṣòro fún. Nàbùlùkùn bisárì wàlùkẹ́yìn fitna òun fi dán yín wò pé fitina ni o ẹni tọ́nà wọn bá bá ṣoore fún. Ọ̀nà tí ò nígbà jẹ́ ìbálẹ́jọ́ fún ni pé kó lò ó fún tọ́lọ́hún. Tọ́lọ́hún bá sì dẹ ẹ̀wò má ti torí àdánwò yẹn fi ọlọ́run ọba lẹ̀. Má jẹ́ kẹ́ nìkan ó sì tàn ọ́ pé gbé pírọ́blẹ́mù rẹ wá gbogbo ayé gangan fúnra rẹ̀ pírọ́blẹ́mù ni. Ìta àwa ṣe láyé gangan náà ni bó ti rí báyẹn ṣe rí. Káfa kó tó káfa kó má tó káṣe kó yọrí káṣe kó má yọrí kò sẹ́ni tí ò ní ní iṣẹ́ ògo àtàṣeyọrí kò sì sẹ́ni tí ò ní débì kan kókọ́ tì mọ́ lọ́wọ́ pé rárá ètò ti ṣe láti jọ yìí kan. Ṣùgbọ́n wọ́n fẹ́ kó dá padà gbogbo ẹ̀ padà sọ́dọ̀ ọlọ́run tó bá dá dúpẹ́ fún ọlọ́run tí ò bá dá dúpẹ́ fún ọlọ́run torí pé nítorí ọlọ́run bá ṣe fún ẹ ti ń du òde pọ̀ ju tí wàá rò pọ́lọ́run ò ṣe fún wa nínú sọ́tò hadid wípé. Ẹ lámú Anna Malhaya tu dúnìá láìbù wà láwù wá sí ìdàtú wọ́tà fàákùn bẹ́ẹ̀ nàkó wàtàkàkùn fìlà àmúwá ìwà àwòládẹ̀ kàmọ́tà lè wá ìpè náà jábàlù kú fara nà bá tún fún mayà níṣẹ́ fàtàrà mọ̀mọ́sí fara. tó gba ọlọ́run ọba lódodo tá sì sódodo pẹ̀lú ọlọ́run ọba ọlọ́run wa ní ẹ̀yìn èèyàn ìlà mú un. Anamọ̀lá àyàtú dúnìá láìbò wà lọ́wọ́. Ọ̀rẹ́ ni ẹ̀lọ́ màmàdájú pé ìṣẹ̀mí ayé láìbò wà láhàwù ìṣẹ̀mí tó níbẹ̀rẹ̀ tó lópin ni. Wà sí iná tó wà tó fà kúrò ńbẹ́ iná kó. Àwọn tó kù nínú ayé tí máa jọ ẹ̀dá lójú náà ni zina ẹ̀ṣọ́ káwọṣọ tó gba yìí káfífìlàsí tó gba yìí kákọ́lé tó gba yìí kálàyọ kálàyà kálọ́mọ gbogbo nǹkan mèremère zina tí ó máa jẹ́ ẹ̀ṣọ́ kákọ́lé káwá tún ṣe òdòdó sí gbogbo nǹkan ká tún kún ká tún ṣe gbogbo ẹ̀ ọ̀rọ̀ ní ayé nánú ni. Ẹ wá lọ wo gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tá à ń ṣe nǹkan láyé àkíńrántí tá a bá ṣe gbogbo nǹkan ẹlẹ́ṣọ́ tá a ṣe tó gba yìí
àti wá mójú tó bí ó ṣe máa lọ bẹ́ẹ̀ títí láíláí ọ̀pọ̀lọpọ̀ lágbára ẹ̀ àwọn èèyàn kọ̀ọ̀kan náà má rò pé ó yẹ kéèyàn yọ maintenance kalẹ̀ pé tó bá ṣe nǹkan tó rí pé tó bá ti kún tó bá ti kọ́lé tán gbogbo téèyàn bá ti ṣe tó bá ti pé ìjọ tó bá ti pé òun náà làbùkù ti bẹ̀rẹ̀ sí ní kan. Ìlàtà mà ámúrú bàdánà ti sòrò tààrà kọ́ ló za wàhálà ìlàkí ìlàtà tààrà kọ́ ló za wàhálà ìlàtà. Ìlàtà mà ámúrú bàdánà ti sòrò tààrà kọ́ ló za wàhálà ìlàkí ìlàtà tààrà kọ́ ló za wàhálà ìlàkí ìlàtà. Mẹ́rin bá ń kọ́ lé lọ, tó wá kọ̀ tán tó gbẹ fún tó gbọdà tó bá ti ṣe ìjọ tó bá ti ṣe òun làbùkù ti bẹ̀rẹ̀ sí ní kọ́lé òun torí inú àwọn tó bá bá sílé náà ó fi epo àbí kíní kan yí ilé ó dà má fọ́ gò má ṣe kíní kan gbogbo ẹ̀ yóò máa lọ́ lọ́ni zina zina yẹn náà dẹ̀ ni ó bẹ̀rẹ̀ ó níbẹ̀rẹ̀ yóò lópin lẹ́yìn náà. Wàtàfáhùrùn bẹ́ iná kun ká ṣe fàárí láàrin ara wa. Èmi mo níyàwó mẹ́ta, mo níyàwó ìyàwó mi pọ̀, mo lọ́mọ ọmọ mi pọ̀, mo kọ́lé ilé mi pọ̀, ẹ̀ẹ́dí mọ́tò tí mò ń gùn, ẹ̀ẹ́dí ilé tí mò ń gbé, ẹ wá wo bẹ́ẹ̀dì mi, ẹ wá wo kàlẹ́ mi, ọlọ́ntà fáfúrò ká máa ṣe fàárí láàrin ara wa. Ìṣẹ̀mí ayé náà nù. Tabasi wo tọ́lù ń sọ, ẹ mọ̀ pé ọbọ̀ títọ́ ló sọ̀rọ̀. Kò sí kí àwọn èèyàn má ṣe fàárí. Kò sí kọ́dà ẹni tí ò fẹ́ ṣe fàárí tí wọ́n ti bá sọ̀rọ̀ yìí mọ́ ni yóò tún iṣẹ́ sì sọ̀rọ̀ gbàbí ọ̀rọ̀ tọ́lọ́wọ́n bá kẹ́ kó tó rántí pé àṣekínní yóò fẹ́ jọ ìyànga báyìí kó tó máa ṣe ṣe fa ká máa sọ àwọn tí ò mọ ọlọ́run àwọn tí ò sin ọlọ́run àwọn fẹ́ pé gbogbo ọlọ́run wọn láyé yìí náà ní bùkátà ayé ọ̀làní tàfáàkùrù bẹ́ẹ̀ ká máa ṣe fàárí tèmi ló dáa jù mọ́tò mi ló dáa jù ilé mi ló dáa jù èmi nìyàwó mi fáyìn jù lórí pé àwọn ẹlòmíì tún máa fi ìyàwó wọn polówó káàkiri. nǹkan tọ́lọ́wọ́n bá ṣe lẹ́sọ ní ẹ̀tọ́ wọn ní ẹ̀sà títí wọn ó bẹ́ẹ̀ lè sọ ọ́ di gbogbo táyé pé ẹ wá wò ẹ̀wẹ̀ ẹ̀ rí. wàtàkà sọ̀rọ̀ ńfẹ̀lẹ̀ mọ̀ ẹ́ẹ̀lì wà lẹ́ọ̀lẹ́. aláàní ara tún mà ti ń bẹ láyé tí ò ṣe dìyàn ó ti kàá pé láìbùn wà láhàwọ́ ọ̀kan sí méjì nù ni tàfáàkùrọ̀ bẹ̀rẹ̀ iná kun ó di mẹ́ta. Aláwọ̀ ni tàkà sọ̀rọ̀ ńfẹ̀lẹ̀ mọ̀ wálé wà lẹ́ọ̀lẹ́. Káfẹ́ pọ̀ lọ́rọ̀, káfẹ́ pọ̀ lówó, káfẹ́ pọ̀ lọ́lá, káfẹ́ pọ̀ níjọ, káfẹ́ pọ̀ láyà, kápọ̀ lọ́mọ, ọlọ́run ní ìṣẹ̀mí ayé náà nù ni. Kàmá sọ̀rọ̀ pé ibi ni àjẹmọ́lẹ́kọ̀ fà rọ̀rọ̀ bá tu. Aláwọ̀ ni nta lè fi jọ fúnilákà yìí. Kàmá sọ̀rọ̀ lè gẹ́ ife yìí. Ẹ jẹ́ ká fi jọ òjò tó rọ̀ tó jí ilẹ̀ tó ti kú. Tílẹ̀ wá jí tó wá yọ ohun òdòdó oríṣiríṣi àwọn arúgbìn oríṣiríṣi olódòdó eléèso. Fún ayé yìí. Àjábàlẹ̀ kò fara nà bá tù hù. Àwọn tó jáde nínú ilẹ̀ yìí tó bá dásìkò òjò tílẹ̀ bá tutù táwọn arúgbìn jáde tó dòdó jáde ó máa ṣojú lọ́yìn. Yóò máa hun yàn yóò gbá gbogbo nǹkan yìí tutù báyìí. Ó yàtọ̀ sígbà tílẹ̀ ti kú tí gbogbo orúgbìn ti gbẹ. Ọlá ní ìṣẹ̀mí ayé bó ti rí nánú nì. Tójú bá ti rọ̀ sí i tí gbogbo ó tutù lẹ́gẹ́lẹ́gẹ́ tí ó máa ṣojú lọ́yìn. Ọlá ní lẹ́yìn náà nílẹ̀ ìgbà tí gbogbo ẹ̀ ti ṣojú lọ́yìn tó ti tutù tó taná. Òdòdó wà rẹ̀ kò sódòdó tí ò ní rẹ̀ yóò ṣe rí ẹ̀ bá ti gba. Òdòdó tó taná tó ṣe yanyanyanya báyìí ń sìn tó lẹ̀ fáìn ó ti rọ ó ti rẹ̀. Fàtàrà òmùsùfárán ẹ wà rí tí ó pọ́n ẹ kàn rí pé ń pọ́n lọ ọlọ́run fi ṣẹ̀mí àwọ̀ ènìyàn ó fi jọ ewé ó fi jọ òdòdó tódòdó bá tàn tó fáìn gidi gan. Ìṣojú yìí náà ló fi di pé òdòdó yẹn yóò kákò díẹ̀ tó bá yóò pamọ́ tó bá pamọ́ tó bá yóò kàn ṣubú ni. Ìṣẹ̀mí èèyàn náà nù gbogbo àwọn ẹ̀dẹ́ èèyàn ọlọ́run fi wá jọ òdòdó ó fi wá jọ irúgbìn
bi igi ti ihu ti tutu ti se mudumudun ti yai ti o fine dada be na ni gbe se aye ni kan ka tokunrin to bi ni to ba ya yo wa di pe ara hunjo oju hunjo gbogbo kan ri bakan to ba ya yo wa di pe gbogbo egungun to ti le wan pa wan pa we yo wa di pe odin ti o le gbe ra bi ti tele mo ola ni summa ya hit to ba subu o da ni so ni leyin gba yen igi to ti hu to ti tutu to lomi lara sumo ye ku na ko tama yo ba tun pada wa di igi to ye pe ko si ntabi ye ju pe boya kan fi dana bi kan fi se nkan lo wa fi akhirati asamun shadid yo di ta le run orun ala ni gbogbo en ti e ba wa se tolorun ba laye fil akhira to ba di jo pe dal kiyama asamun shadid iya to tobi to le yo ma be fun gbogbo awon ti o se to olohun wa ma ti firatun min allah wa ubiwa awon to ba wa se to olohun ma firan amoju ku aforijin anu ike yo ma be fun gbogbo awon to ba se to olohun oba lojo gbe dal kiyama wa ma ya ìṣẹ̀mí ayé yìí àrí nǹkan tá a fi jọ ju pé ńlámà tán ó lè gbòòrò ìṣẹ̀mí ìtànjẹ láyé ìṣẹ̀mí ìtànjẹ òun láyé gbogbo ẹni tí ò bá wá fẹ́ gbà tànjẹ wá ní hìn lọ́wọ́ ṣékè adam ó ní yóò jẹ ká yóò jẹ ká ẹni ayé kan tó gbà yóò jẹ ká ẹni ayé kan tó gbà. Inu furkan lahun ojo ti e ke feri alabosi to sabosi fura re se ma ge ka ja bayi ti o ni sanfani gbogbo baye se ma wa tayan na ni lataro oro tolorun ba da fun yan oro keyan lalafia keyan ori owo fun se fuja imu ni gbagbe olohun to ba gbagbe olohun to se lahun ti o sin lohun yo ro pe ase gbe nbe be si ni ase gbe o si laye ase pamo ni nbe gbogbo n to n kaluku ba se laye o se pamo dojo esan ni lo fi je pe ta olohun o ni a ma saye o o ni ka saye gbogbo n ta ba wa se laye ka se ni atẹgun ise ọrun kalẹ ta ti aye sise ọrun n ta lọrun ba wi ni ta ba wonu suratul qasasi oni wabtaghi fi ma ataka allahu dara al akhira wa la tansa nasibaka min al dunya wabtaghi fi ma ataka allahu dara al akhira wa la tansa nasibaka min al dunya wa ahsin kama ahsana allahu ilayk wa la látara pé a fún ẹ níṣẹ́ mi ṣiṣẹ́ ọ̀ràn kalẹ̀ fi máa àtàkà lọ́wọ́ ọlọ́run fún ẹ lẹ́nu ó ní wáyé wíwáyé rẹ láti pọ́ kú ọ̀láyé wá ṣiṣẹ́ ààbọ̀ ilé ààbọ̀ ṣe kalẹ̀ wọlá alábìkọ́ wáyé pé ẹ̀kẹ́ni hamsan kọ́bílẹ̀ hams kó ọ̀rọ̀ nǹkan márùn-ún kó tó di pé nǹkan márùn-ún ti ń jẹ́ positive ti ń jẹ́ ìta fún ni kó ọ̀rọ̀ ẹ̀ lò ó síbi tó yẹ kó lò ó sí ṣé bó ti ṣe yẹ kó ṣe kó wọn bá di ìbálẹjọ fún ẹ kọbílẹ kan kí n tí ó gbọn ká máa ń lọwọ ìdànù kó tó dé. ṣọlá ọbàkà kọbùlà ara mi kà. àbọ̀gbé látòrí àyàtà.
ìtẹ́kà kọ́bílà mọ̀ tíkà ìṣẹ̀mí rẹ̀ ipé ọbára rẹ̀ láyé ọgbọ́dọ̀ dá lójú pé ọ kú o ọgbọ́dọ̀ máa balẹ̀ máa kú o torí pé wọ́n béèrè lọ́wọ́ anábì pé mẹ́ àkíyẹ́sù nọ́ọ̀sì wọ́n ní ta ló gbọ́n jù láyé anábì ní àkíyẹ́sù nọ́ọ̀sì ẹni tó gbọ́n jù àtàrùhùn lékè àlèmọ́ òun lè fẹ́ pé gbogbo gbàdínà ti kú yóò rò pé bẹ́ẹ̀ ikú ti dé bí umaru ṣe sọ pé iwájú bá asibata fàlà àtẹnitẹsẹrẹ ìgbàsá wà ilà àmsáìtà fàlà àtẹnitẹsẹrẹ sọlá olùtílẹ̀ bá mọ má ṣìlà rẹ pé o lè bá wọn di rọlẹ ṣe tọ́ bá ṣe kalẹ̀ pé tó bá ti ẹ̀ dé báyìí ó ti dé tí ilẹ̀ bá sì ṣu má ṣìlà rẹ pé o lè dàárọ̀ irú ṣẹ̀mítà nẹ́bí ṣe nu ló fi kẹ́ ń járe ó kọ wá parẹ́ iṣẹ́ òkò tó ṣe ò parẹ́ gbogbo tó bá rò pé kó ń kó ayé jọ nìkan ni oníjà kó kọ́ ń parí ó kọ́ wá padà parẹ́ náà. Allahu akbar. Hayataka qabla mautika kó o tó kú ìṣẹ̀mí rẹ lò dáadáa kí kó o tó dé ìtọ́jú ìpé ikú ń bọ̀ kò sọ́gbọ́n kò sí wúyẹ̀sì kò sí ní tó o lè ṣe sí ẹlẹ́ẹ̀kejì ń bẹ́ẹ̀. Ṣàbọ̀nbọ̀kà kọ̀bùnà mi. Tó bá bára rẹ nínú ayé tó ń ṣàmì tòjọ́ dọ́ àsìkò ọ̀dọ́ dùn rẹ jẹ àsìkò ọ̀dọ́ dùn ṣe gbogbo nǹkan àsìkò ọ̀dọ́ o lè kẹ́kọ̀ọ́ o lè ṣòwò o lè bímọ o lè láya o lè kọ́ gbogbo nǹkan pátápátá lè yẹn lè ṣe lásìkò ọ̀dọ́. Wá lo ọ̀dọ́ rẹ fún tó dá kọbúlà ara mi kan kó tó di pé ògbó torí ògbó ń bọ̀ kò sọ́gbọ́n tó lè dá sí. Wọ́n fi ọgọ́ kan kọbúlà sápín mi kan. Àláfíà ọlọ́run ọba lọ́ba àláfíà ní ṣe àláfíà fún àwọn ẹ̀dá tó bá wà fún wa lálàáfíà àláfíà rẹ̀ sí lọ́hùn torí kò sọ́gbọ́n tó fẹ́ dá o láyé yìí àárẹ̀ ni ó padà kángun bí àárẹ̀ ò tiẹ̀ kángun ikú gangan fúnra rẹ̀ lórí àwọn àárẹ̀ òní ò kángun ikú sì láwọn aránṣẹ́ ó láwọn ọmọ ọ̀dọ́ títí ẹ̀ lo àlàáfíà rẹ láti fi ṣeré láti fi sin lọ́hun kó tó di pé kò ní sálàáfíà mọ́. Wàjínà kan kọ́bùlà fápẹ́rí kan. Ìní ọ̀rọ̀ ìráyè ìrojú ìní ọ̀rọ̀ tọ́lọ́ba ti sọ̀rọ̀ fún ẹ ọ̀rọ̀ sì bẹ̀rẹ̀ látòrí àlàáfíà lo ọ̀rọ̀ yẹn kó tó di pé kò ní sọ̀rọ̀ mọ́. Wọ́n fi rẹ́ ọ̀fẹ́ kan kọ́bùlà ṣubú lé kan. Tí ẹ bá bẹ̀rẹ̀ gbèsè ayé àdàbí páyé ò ní tán mọ́ tí ẹ bá mọ́ àdàbí pélé ò ní ṣu. Yorùbá fi sọ pé òwúrọ̀ lọ́jọ́ gbogbo tó bá fẹ́ ṣe tìtì ṣe àwọn àgbàlagbà ọjọ́ òun láàárọ̀ kùtùkùtù wọ́n ti jí wọ́n ti lọ gbogbo tán fẹ́ lọ wọ́n ti fara balẹ̀ sílẹ̀ bẹ́ẹ̀ náà ló yẹ kí gbogbo ọmọ èèyàn ṣe pé àárọ̀ táyé àtàárọ̀ túmọ̀ àtàárọ̀ gbèsè ayé ó yẹ kéèyàn ó tètè lò kó tó di pé kò ní sáyè mọ́. Téèyàn bá rí ayé tó bá dàgbà ayé máa ha díẹ̀ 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 tó bá yọ dìpa nígbà yóò hùn pé kójókòó táwọn èèyàn kó bá àwọn èèyàn náà jú kò ní sáyè téèyàn bá ṣe ń dàgbà sí ni bùkátà ó máa pọ̀ sí tẹ́lẹ̀ èèyàn wà lóhùn nìkan tó bá dò níyàwó tó dọ̀lọ́ ọmọ tó ọmọ ń pọ̀ tó dẹni tó kọ́lé tó wà bí iṣẹ́ ó ṣe wà tí iṣẹ́ ó gúnrégé tí wọ́n fi máa jẹ kò ní ráyè mọ́ ẹlòmí ò wá tún wá ráyè títí di pé kò ráyè ọba tó fún un ní ayé àtàyè. Allahu akbar. Sọ̀rọ̀ náà fi sọ pé a ní ẹ má ṣayé o ṣùgbọ́n ẹ ṣayé ní àtẹ̀gùn ọ̀run bí ànábì ṣe wí pé ẹ kọ́rọ̀ nǹkan márùn-ún kí nǹkan márùn-ún ó tó dé wọ̀pítẹ́kì fi máa àtàkà lọ́wọ́ dára lè. Má gbàgbé ẹ̀tọ́ rẹ nílé ayé àní pé ètò torí pé ilé ayé ilé àdánù ilé òfò ilé eré ilé igbá ilé àwọ̀ pé kọ́ a máa kápò pé àkúkú wọn bóyá kú lọ́la àkúmọ̀ wákàtí tá a kú àmọ́ wákàtí tá a kú lòótọ́ ṣùgbọ́n ṣiṣẹ́ ẹ bọ́ọ̀ṣì ṣẹ̀mí àlàáfíà nínú ayé rẹ. Kẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ sọ ní dológo kẹ́kọ̀ọ́ lọ ṣiṣẹ́ iṣẹ́ sọ ní dológo kọṣẹ́. Ìwà rẹ ìsọ̀rẹ́ di èèyàn pàtàkì láàrin àwùjọ láàrin ìlú níwà rẹ lọ́rọ̀ rẹ wà látẹ̀sánà sí ìbáka. Nínà dúnìá. Má nítorí pé àgbàdà kú náà ni kò wá máa pa àkópa rẹ kalẹ̀. Má nítorí pé ayé asán náà ni kò má wàá ṣe nǹkan kan. Ọgbọ́dọ̀ gbìyànjú láti ṣiṣẹ́ ṣùgbọ́n àìsín lọ́wọ́ ọba la ń kú rí ẹ̀. Wà á sí yún.
wa a se n tọ́lọ̀ bá ní ó dá fún ọ kò sì sẹ́ n tọ́lọ̀ ń dásá yìí tí ó dá fún pé ọlọ́run dá ẹnìkan ọlọ́run ọbọ̀ wá ní oore àti dáadáa tó rò pẹ̀lú ẹ̀ ọlọ́run ṣe bẹ́ẹ̀ iná lọ kẹtẹbẹ ẹsẹ alaku ìṣe anabi lórí ẹ ó ní gbogbo gbogbo ọlọ́run kọ́ dáadáa lérí ẹ kọ́dà lérí àwọn ẹranko anabi wá ti kọ́ ẹ pé kọ́dà ẹ má ti torí yí pé jẹ dábà kẹ wá lálàsí ẹ kẹ tó jẹ ó ní tẹ́bá fẹ́ padà bà fa ìlà kọ́tà tó ń fa á sínú pípla ẹ pa ní pípa. Tẹ̀lé fòrú ẹ̀ ibi ìyàtọ̀ sílámù pẹ̀lú kẹfìrí nù. Bí kẹfìrí bá fẹ́ pa ara àwọn tí wọ́n ń sin sango àbáwọn tí wọ́n ń sin ogun wọ́n lè mú ajá kan fi wọ́lẹ̀ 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 káàkiri wọ́n á kan fa ọrọ̀ ẹja pàtì ìkúrò. Bẹ́ẹ̀ ní ti bẹ lọ́rùn tiẹ̀ náà ní bẹ lọ́rùn tiẹ̀. Ìsìlámù anábì ni tẹ́bá fẹ́ pa ẹran. Ẹ pa dáadáa ẹ má pa pa òru ẹ má pa pa àyà. Lóbi jẹ́ pé ẹ bá wo sílámù tó bá fẹ́ pa ẹran á dùbú ẹ̀ á mu ẹ tún fi tó bá jẹ́ ẹran ewúrẹ́ àbí kan ẹ mú etí ẹ̀ fi gbójú ẹ̀. Wọ́n fẹ́ kéèyàn fẹ́ pa ẹran kó wá máa ṣáná máa pé wo ikú ẹ̀ ní ilé nìyí kó máa mú ọbẹ̀ ṣe. Èyí wọn tó dú ọbẹ̀ ni ẹ da dùbú lẹ̀pẹ̀lẹ́pẹ̀lẹ́ ẹ ṣe dá ọkọ ọlọ́gun ọba tó nìwà tòun tó dẹ̀ fi ògbó fẹ́yìn pípẹ́ lágbára jù wọ́n lọ ẹ wà dá ọkọ rẹ̀ lé lórí pé bisimilahi allah akbar mi ò lè dá ọkọ o torí pé mo fẹ́ sin lọ́run ọlọ́run sì ṣe pé ẹ̀yin ká máa jẹ ká fi lè sin òun lórúkọ ọlọ́run ọba náà ó sì tóbi jèmi àti ẹ lọ allah akbar lọ́ọ̀fù dúnkù rẹ̀ yàtọ̀ sí kẹfẹ́ ní tó kàn gbàgbà kúpa tàbí tó dáńdà kújà yàtọ̀ sílámù ni anábì ní fa ìlà kọ̀tẹ́ tún fa á sínú kíkìlá wọ ìlà dàbà tún fa á sínú kíkìlá. Tí a bá fẹ́ dúnbú ẹ̀ ẹ dúnbú ẹ̀ dáadáa tí a bá fẹ́ pa ẹ̀ pa dáadáa léèdì kú lásán nù ọlọ́run ni wàá sín ṣe dáadáa. Kàmá sínú wà fún ilé. Bọ́lá ń ṣe ṣe dáadáa fún wa náà. Ẹ wá wo àwọn tí wọ́n bẹ̀ láyé tí wọ́n ń ṣèlú tí wọ́n já wọn ga wa nínú ìlú àwọn èèyàn fẹ́ ṣèlú lóòótọ́ wọ́n sì gbéra wọn síta yìí pé mo lè ṣe ẹ̀jẹ̀ ń bá yín ṣe mo kọ́ ẹ̀kọ́nọ́mì mo kọ́ political science mo gba professor nínú ẹ̀ mo gba phd nínú ẹ̀ àbí mo gba ba bachelor àbí master ni mí nínú ẹ̀ mo kọ́ engineering engineer ni mí mo máa ṣe mo lè kọ́ lù mo mọ ibi tí kọta tí ó máa ta bí ta ṣe tí ò fi ní jẹ́ pé òórùn àtomí yálé àbópa aráàlú wọ́n wí bẹ́ẹ̀ ẹgbẹ́ra rẹ̀ jáde lọ́nà rébù ẹgbẹ́ra rẹ̀ jáde ní sherman ẹgbẹ́ra rẹ̀ jáde ní representative ní house gbogbo ẹ̀ ẹgbẹ́ra rẹ̀ jáde ní gọ́fúnà ẹgbẹ́ra rẹ̀ jáde ní kọmíṣánná gbogbo àwọn gbéra wọn jáde bẹ́ẹ̀ ọlọ́run ní kò sí àìfín kò sí láì fi ń di pé ká ṣayé ṣùgbọ́n ẹ ṣayé kẹ́ẹ̀fì ṣàtẹ̀gùn ọ̀run wọ́n tẹ́gì fi ma àtàkà lọ́ọ̀ dára àhírọ̀ ọlọ́run fún ọlọ́pọ̀lọ́ kábà kọ́ ní nǹkan pákà ó ti yẹ ó ti mọ̀ wọ́n náà gbọ́n ogbọ́n ní ogbọ́n ta ọmọ káǹtì ṣe ọmọ núró ọmọ gbogbo ètò láti gbé sínú ara wọ́n ṣe yẹ bó ti tọ́ àti bó ti yẹ ọlọ́run ẹ ti gbé wa síbẹ̀ náà a ti wà nípò kí ẹnìkan ò fi wá ṣe security tibẹ̀ torí pé kí wọ́n tó débẹ̀ wàhálà máa máa pọ̀ tí wọ́n máa ṣe ó máa kojú bọ́ ilé pàápàá jùlọ gbọ́ àwọn tán bá jẹ́ bàbá nínú ìlú báyìí wọ́n wá bá wọn bàálù wọ́n bá wọn olóyè àwọn baálẹ̀ wọ́n wá bá wọn lọ́ọ́ bá wọn àfà gbogbo àwọn bàbá lọ́jà wọn lọ́ọ́ bá ẹ̀dìgbò fún wa tí yín láṣe á ṣe ìlú dáadáa kété tí ẹ nìkan bá ti wọlé ẹni tí ò bá wọlé yóò gbàgbé póhùn tún lè ní bùkátà kò béèrè yín mọ́ bá bùkátà rẹ̀ ti bí àwọn kò gbà yín pọ́nlọ́run tún lè padà bí òun débẹ̀ problem kan ní. Ẹ wá wo iye náà pàtà náà dànù lérí èṣèlú ẹ̀dìgbò fún mi ẹni tó bá tún wá débẹ̀ náà ẹni tí ò débẹ̀ ni ó gbàgbé aráàlú ẹni débẹ̀ náà tún gbàgbé. Ó ti fún yín fóònù kan tẹ́lẹ̀ tẹ́ẹ̀ fi pé bẹ́ẹ̀ bá pé yóò pè yín bàbá wa ẹ má ti nú màá yọjú sí yín ẹ̀mú ọba débẹ̀ yóò wá ti fóònù yóò ṣe ń ti fóònù rẹ̀ ó di kò ṣeé rí mọ́ wọ́n sọ wọn dọ́lẹ́ olódùmarè bẹ́ẹ̀ sì ni ọlọ́run ní ẹ lè ṣe é lóòótọ́ àfúnyín lọ́pọ̀lọ́ àfúnyín ní mà àfúnyín ní bíbí àfúnyín lẹ́wà ẹ ti wá gbéra yín síta bọ̀ ẹlòmíràn máa ma ṣèlú
yóò jẹ oyè tó jẹ ní lulu tó bá kú lórí oyè ń kò ní ilé rìn fanda fanda ládùúgbò mọ torí pé àwọn yóò lẹ lóko wọn máa bu wọn máa halaka rẹ torí kò ṣe rárá. Báwo ni rántí ọrùn ayé rántí àbọ̀ ilé láyé kò tó kan lè tọrùn bẹ́ẹ̀ bá lọ yóò padà lo ọdún mẹ́rin ọdún mẹ́rin ń bọ̀ wá tán láì bùn. Wà láwọ̀. Ó tún kọ ọdún mẹ́rin kan sí láì bùn. Wà láwọ̀. Àpàdà kú ń bẹ̀ ọ̀pàdà kú ń bẹ̀ náà ni ọ̀pàdà di X. X tó léwu kó jẹ́ ex president ex chairman ex governor ex honorable ó tán náà nù ni. Tọ́ ọba ti wá ṣètò ọlọ́run tó ṣe dáadáa fáwọn èèyàn ò ní níyì. Tọ́ ọba ti ní ìyá yóò níyì lọ́dọ̀ ọlọ́run ọlọ́run ní ìbùtẹ́kì fi máa ta ká lọ́ dára àkírọ́ wà látẹ̀sánà sí bákà mí náà dùn ni. Ẹ má a ní pé tó bá lọ ṣèlú ọ gbọ́dọ̀ jẹ ọ gbọ́dọ̀ mú ọ gbọ́dọ̀ kọ́lé ọ gbọ́dọ̀ ra mọ́tò ọlọ́run sọ bẹ́ẹ̀. Gbégbèsí ayé tó dáa ṣùgbọ́n bí wọ́n ṣe ń gbégbèsí ayé tó dáa o ẹ̀yin lo náà fẹ́ ẹ̀ ń lomi ọ̀fẹ́ àlù ń kọ́ ẹrántí tiwọn náà. Ọlọ́ni ẹ ṣe dáadáa fún àwọn aráàlú náà. Ẹ tọ́jú wọn. Ẹ jẹ́ káwọn náà orí iná ló. Ẹ rántí wọn àyín náà ìlú náà lẹgbẹ́ tẹ́lẹ̀ ẹ mọ bómi ti rí nínú ìlú ẹ mọ bí náà ti rí ẹ̀dùn ra yẹn ẹ má dùn ra kí kówó jẹ. Ẹ ṣe dáadáa fún àwọn aráàlú ẹ̀yin ní security nísìn bí a bá fẹ́ kọjá fàn fún wọn ó máa fọn ẹ rántí àwọn aráàlú náà. Ọlọ́ni ẹ ṣe dáadáa. Ṣe dáadáa sẹ́yìn náà yín náà ṣe dáadáa sáwọn aráàlú. Wọlá tábùdì lífàṣà dàfẹ́lẹ́ ọ́. Wọlá tábùdì lífàṣà dàfẹ́lẹ́ ọ́. Ẹ má ṣe bàjẹ́ yéèrè ilẹ̀. Iná wà láyò ẹ̀bọ̀ ìlú Mùsùlùmí. Iná wà láyò ẹ̀bọ̀ ìlú Mùsùlùmí. Ọlọ́run ló wọ nífẹ̀ẹ́ gbogbo àwọn tí wọ́n bá ń balẹ̀ jẹ́. Ọlọ́run gbogbo àwọn nǹkan ta fẹ́ tún ṣe nù ló yẹ ká máa sọ ọ́ náà. So tábà bọ́ bẹ́ẹ̀ tá a bá fẹ́ gba nǹkan tí ìsìláàmù gbé wá lẹ́kọ̀ọ́ téèyàn bá ń ṣe nǹkan tí ò dáa tó o bá fẹ́ gba ní tí ò dáa lọ́wọ́ rẹ̀ o láti tọ́jú ní tó dáa tó fẹ́ fi pààrọ̀ ní tí ò dáa. Tẹ́ ẹ bá fẹ́ káwọn èèyàn tajà títì àfi kẹ́ ẹ kọ́ ọjà gidi fáwọn èèyàn tẹ́ ẹ sọ pé ibi tá a fẹ́ kẹ́ ẹ máa lò ní tẹ́ ẹ sì ṣe ní rọ̀nù fún wọn tí ò ní já sí pé ẹni tí ò bá lágbára kò ní ráǹfààní nínú ẹ̀. Lẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà ni lórí ilé bẹ́ẹ̀ náà gbogbo sẹ́kọ̀ọ̀kan gbogbo ń tẹ́ fẹ́ bí wọ́n bí ìṣìlú wá ṣe yẹ kó wà kọ́ ló wà yìí. Yes, ó yé wa bẹ́ẹ̀. Ṣùgbọ́n gbọ́dọ̀ ti ń kàmpéè náà ló yẹ kí ẹ ṣe máa sọ. Kò yẹ kí ẹ tàn wá kàmpéè tán kẹ́ wá dílé kẹ́ máa kó àwọn èèyàn sínú agolo kẹ́ máa kó ọjà wọn ẹlòmíì gbogbo gbèsè ayé tó ń ṣe pẹ̀lú àwọn wagon tó wà lọ́rùn rẹ̀ bóyá kò dùn pọ̀ máa 5,000 náà lọ ọjà 5,000 náà sílẹ̀ ti kó yìí ẹ̀tún bọ̀ òun náà ẹ̀ tì í mọ́lé ẹ̀tún ní ká wá fowó gbà á bó ni ó ti rí ẹ̀yìn sì ń gbé ààfin ẹ̀ ń gbé gbogbo nǹkan gbogbo yẹn torí pé ọlọ́ni ẹ̀ má gbàtàn jẹ ẹ̀ padà kó o bẹ́ẹ̀ ọ̀yìn náà padà dára nù bàbá sẹ́kẹ̀ adam wájú wákà yìí pé àwọn tó fẹ́ sáyé láti ju ìyáyé àti tọ́lọ́n fẹ́ láyé wọ́n ní ọ̀fẹ́ sáyé ọ̀fẹ́ sáyé ọ̀ ṣe dun níyà ọ̀fẹ́ sáyé òun kígbe ń sáyé ń sáyé ń ṣe dun níyà bàbá ń kú ìyá ń kú wọ́n fi ọ́ sílẹ̀ ẹ̀gbọ́n kú àbúrò ń kú wọ́n fi ọ́ sílẹ̀ wọ́n kígbe ń sáyé ń ṣe dun níyà ó kígbe ń ṣèlú ń jẹ̀lú ń jẹ dun níyà bàbá ń kú ìyá ń kú wọ́n fi ọ́ sílẹ̀ olúwa ò fẹ́ràn ẹnìkan àfẹni tí ń kírun àfẹni tí ń tún ń tẹ̀lé bàbá fatima sáwọn ni òrèrè jẹ mọ dàda. Ṣàyé ń ṣàyé ń ṣe dun ní àwọn ọlọ́run ní ká má ṣàyé o ṣùgbọ́n ó ní ẹ fi ayé ṣe àkẹ́gùn ọ̀run torí pé ayé ò tán
ọ̀run wá ní ààbọ̀. So gbogbo gbèsè ayé táwọn ẹ̀dá sì ń ṣe ọlọ́run sọ pé afara ta ìlú nínú sọ́rọ́ tí nàá gbá ọyọ̀kẹ́ náà ti rí lára gbogbo àwọn tí ń kú bàbá bàbá bàdá wọn ti lọ ìyá ìyá ìdá wọn ti lọ ikú tó kàn án bọ̀ wá pàwọn náà ọlọ́run jẹ́ kíkó kásẹ̀ ní mọ́ wa lọ́wọ́ wọn bá ta gbọ́ ọlọ́run jẹ́ ó ṣe wá láǹfààní gbogbo tá a fẹ́ mú bẹ̀ náà ni pé ká mọ ọlọ́run ká sin ọlọ́run ká ṣe dáadáa gbogbo kò tó ń kálukú bá bára ẹ̀ kó ṣe dáadáa ṣe dáadáa bẹ̀rẹ̀ dáadáa òun náà láti ilé rẹ kọ́kọ́ tọ́jú ìyàwó kí ìyàwó tọ́jú ọkọ àwọn méjèèjì kan tọ́jú ọmọ wọn alámúlégè rẹ ṣe dáadáa sí wọn gbogbo tí islam bá tó jẹ́ mẹ́sẹ̀jì islam ni gbogbo ayé yìí bí ó ti tán ká wá lè ní ààbọ̀ tí ò ní tán tọ́lọ́run sọ pé gbogbo àwọn tó bá ṣe dáadáa láyé tí wọ́n sì gbọ́ ọlọ́run ọba gbọ́ jazahum jannatun tajri min tahti al anhar khalidina fiha abadan ọlọ́run a máa bẹnu ilé ìkẹ́ náà lọ́kọ́ mi ni àtẹ̀mí àtẹ̀yìn ọlọ́run kò fi wá sí inú ilé ìkẹ́ rẹ̀ ó ṣe wá ní ọmọ àlìjánná kó jẹ́ ká lè ṣiṣẹ́ rí láyé ká ṣiṣẹ́ àlìjánná láyé àwọn ìta gba iṣẹ́ rí ni iṣẹ́ àlìjánná ni ẹ̀rọ tá a kí ìmánì wa zakata yọ sàárà tá a ṣe hajj tá a lọ àdáni lọ wọn gbogbo ẹ iṣẹ́ rí ni iṣẹ́ àlìjánná ni ọlọ́run fi rẹ nìkan káwọn lọ́rùn tá a bá wá ṣe kápá níbi tó léde lọ́jọ́ gbìndé alkiyama wàlá ìyá kara àbúdó bàbá muhammadu alhadi ajagun alaba asalikun dada sharifa abarikana ajagun alaba asalikun dada kun amina ọmọ ndọrọ ti ṣe fún yin ti jẹ dunu alamọba ikakajani amina ajagun abudu.